Hedoya wabedene. Hedoya wabedene o. Eduniriwa kebedunirisi. Matuwa ya o wabo wa. Wabebonu waye. Wabo we o. Wabavam. Wabota dadoge dadoge ye. Wako yo o awe komusa lobwa. Avere na do togedu. Ege ibota ogedu ayena. Ege ibota ogedu ayena. Wati edo hiare o, wati tenre o. Wati osere o, wamaga ni baba ya tota o. Wamaga ni ye ya tota o. Mawe dogbe obobo ogedu. Onyegbe na. Aniye iha ka ere wabokia o. Ni magbawe mene be magba muyomu na gbawe na una. Orun pa keko ere otimo e lari aisosa. Aisosa wabokia o. Yare. Wabokia o waganeru na yasunga o. No nya ba sadon bo awon. Epon e kewuro me mari na ni we o. Apon ye de no gbe e. Awe pon ye de no gbera sono lagbera. Kewobe kewikatin no ri ni mawo. Mare do bobo ogedu. Na do mi oga no ma ogedu. Na do we mi ogedu. Kebogare keboguka. Wese na no godwa. Emi anu viabore o dan do gbawe na una. Ama mi ewu na gbawe egi awu. La ho nu ki ode yo men. La ho nu yo bokan bi ebo men orion bi edo men orion. Ni aye gbeta na oye na una. No wa ye ya no wa tin ya no wa win hisu ya. La ho wo saru bani la ma. Ege gbewo ma o. Ya fian gbe yigun na. Ya to mu yo ela oda o yo. Won ya fe don ye do. Emi ke bi no imu ya gba la ho wo nu bozo eniyan. Emi ke bi ni ari ho la ho nu pe me eniyan. Ogodo anu je mi ya rubo we ma gbon ya fe rubo we. Ho nu su won di awon. Ai wona na ma bi agogo e ma be ka we. Edi Jesu Kristo na nya wa. Ise wa ya we ise o. Blessing ogun. Obokia o. Ogun ivie ogun edogia were. Eni no ko ndi be Facebook. Obokia o sister man. Uyo salobwa o. Ege bota ege do aye o. I was see man in the day wakamia. Wagbena gi ani awon de ya la o. Ni awon de ya de. Omo ye photo wari gi ani awon de ya de. Ibota ogedo da o na. Opota kebe ere amikebe eni ogedo. Opota ere na dobu. Makabe swane ope ozo ani ha no gbura ma eke kwe na. Ma be ga wo ebe na ya gbon he. Be na ma ya wo ebe na ya zo ere na dobu. Edi ma be wo ebe na ya gbon he. Wabokia o. Ibi ado woko ani ha ire wan lari asosa. Blessing ogun. I don't ever know. Ya woko. Wa gbegbe na ya gbon o ya bu ere oredo.
amegbe wa agbon o wa ibare bana ya ni ka ewoko odo amegbe a odo osaya me esewi obokan o esewi obokan o eneni o dagbegban se o esewi SCA EWE esewi agayo wa itando no ere agado e no edowe aimie no ho wa aba wa bogireba edowe aimie no ho wa bogireba edo edo nile ọpagbọn o ayébẹrẹ báyìí àbíkẹ wàgbọn wà o na wàgbọn wà o orun pagbọn rẹ náà o goyin ọkàn o wàgẹgẹ o kristu ẹbí asòkè gẹgẹ gbọn wọ o ẹdọwẹ àìmíè dàn o wà bọgírìbà ọkàn o wàgẹgẹ o ọgọbọyọkọ lẹsòkè ọbọkàn gẹgẹ o goyin ọkàn o goyin goyin Constance wọ́pọ̀ wá gbọ́n o ìyẹn wò ó ẹsẹ̀ wù má gbọ́n wẹ̀ goyin ọ̀kẹ́ o àìmí ẹ̀nà o wà èrè ìdànwẹ̀dò ọ̀kẹ́ o ọ̀dẹ̀ fà o ọ̀kẹ́ o ilé lọ́wọ́ à òkú rẹ̀ blessing rẹ̀ gbọ̀ngàn náà going gone àìmí èdàn hó wà bọ̀gídé wọn wà bọ̀gídé agayo edowe àìmí èdàn hó náà ọdịwa náà de va wọwere ma wà gai àìmí èdàn hó náà va madagaye na ba itende ere na wedo agado ge wa no blessing ogun okay blessing ogun ogbe o ko ma gbon so ogbe na ma ba o ma re ba o ma ere ba ye na ba no Kingsley okay Constance of Sayawe na wa hey wa gbe wa ge no ki o re hey so kun o ma gba gbon
na ba e na ba hi do gbe gbon okay do gbe gbon na ba okay kisle bia soke ogbopa bo na amai gbe no ke na ba okay why how we here bo constant ya go gbe bless you ogun gbe kisle be gbopa bo wapobo ni ya o Abewa o ebi no ho dan bae ba ya ka e ba ya fe no lagbon na o bo ni da do na mu so ebo e na mu so ni wa o diyan parare ba mi ave no we o don ye be diyan ye o don ki o de mama ni no ma ni e do aye be diyan ye ni ami no ho na ba ya be ya si won o aye mi no o Arimino na ba akobona do kwa obedo ya diaga wa na o edagbe wa ya hona o wa edowe aga total ikolo nenemi ri mie nenemi bogireba edowe aga total ikolo wa ri mie wa agion oko edagbe wa atona o ma ge ki don logo wo gege o edo wa ya vere o edo wa ya vere o orun pa aro ha egbon yan okay o going a blessing ogun magbon wo o okay o going Tracy victory abokan o going gone wata mu edo we aga totai kolo oire ma amen mie ede amen oriba o ede oriba amen mie ede abari on oga re o be ni ya gbon kisle of yasuke ogbe amen kibede no ogbe okay constant sayawe amen ede ogbe oya ma ho ogbe Tracy victory o ma egbon we o blessing ogun amen ede ogbe ya ha wa gbe o edo we aga to ti ko lo ameri mi ede do amen ti ede wa po bo ne gbu wa ya no wa yo ya wa gbe wa win a lotto ise po bo ne do kwa obe do oko wa re agbon ge ai mo ge ri ayo obe do ai re vai ya no mare na o owa bian ko ya no mare na obe do wa edo we ya edo we edena zehi azuwa ko edo we edena zehi azuwa
Ai tame wa we David nura wa we wa he èmi ha àgbà lọ́wọ́ o ẹ̀dọ́wẹ̀ ẹ̀dẹ̀ náà zẹ́yì àzúwà àìtàmẹ̀ wá wẹ́ẹ́dẹ̀rìn nùrà wá wé wá bọ́gídé bá ẹ̀gẹ́gẹ́ o ẹ̀rọ ọ̀sẹ̀ ìyàtọ̀ ọ̀bùkẹ́ o kọ́ mi yé mẹ́. Don't buy a bow, get bow. I don't wear I the Naza here Zuwa. I ta man, wa. Where David, Nura, wa. We, wa. Huh? Yeah, one he, yeah, queer, eh? Oh, what about you? What about you? What about you? Agegio. I tell me, wa. Where David, Noah, wa. We, wa. I don't vibe on you. Agegio. Ayo, agegge, are back mongiane. Are back mongiane. Constance ayawe esewi, agegge o. Agegge ogun what about you? Sister Igato. What's so legwa? What's going? Going okay o. Ede nazehi azuwa. Aita me wa. Where David Noah, wa. We, wa. You don't know what? Solomon, don't be Abokan, Doguyak Mo, gay. And the way at the Nazahi, Azuwa. Aita men, wa. Where David Noah, wa. We, wa. Oko? Constance Yahweh, Abokan, Yahoo, Gagyo. Blessing, we bugger. Blessing, we bugger. Sister Igato, the buyer, go. Okay, going. Okay, order go wow. Going, gone. Ọ̀dàn lọ́gọ́. Ìwà náà mú ẹ̀gẹ́ di ayọ̀ ọlọ́gọ́. Gẹ̀ẹ́ o. Ẹ̀dọ́wẹ̀. Ẹ̀dẹ̀ náà zẹ́yì àzúwà. Àyítàmẹ̀ wá. Wọ́n yí lé wọn. Gẹ̀ẹ́ nọ̀dé wa. Ọ̀bùkàn. Àyítàmẹ̀ ọ̀bùkàn. Wẹ́ẹ́dẹ̀mì. Nùwà kíá ọ̀rẹ́ wa náà kíá. Kí àánì kíá. Wà kíá. Bí àgbọ̀n ọ̀rẹ́ wa. Àgbọ̀n ọ̀rẹ́ wa. Nọ́dẹ̀gẹ̀. Ẹ̀dẹ̀ náà zẹ́yì àzúwà. Àyítàmẹ̀ ọ̀bùkàn. Wẹ́ẹ́dẹ̀mì. Nùwà kíá. Bí àgbọ̀n. Jẹ́gẹ̀. Abayon, Ojage. Kiss of Jasugi. Look out, Atame, Owoka, Atame, among Bonnie. Look, Giver, no Akia or Bonnie. Jasugi or Bonnie. Look, Agbon or Bonnie. Of Jasugi, Bivao. Sayaman. Ehi, Kia, Bonnie, Kia, Agbon, Bonnie,
saya me say go be bawo constant saya we owe obokan o bangwagbon obokan wegmen obokan re obi o ki ani obi o ki ani gbe o no a ki an be agbon ogbe constant saya we owa gbe to bangwa egbon keka ma ko bo na ba obi asoge oki onwa oki onwa re bana That's okay on river now. Solomon, David ya. Obokan kian agbon ogbe o. Solomon ogbe nekpen ugus. Abokan o aye megbe. Bless you ogun. Obokan kian ke agbon ogbe o. Ogun gbe. So edo we ezenaze yazuwa. Ai tame Obokan wedemi nuwa kian be agbon bombe edenaze yazuwa o aita mo bokan wedemi nuwa kian agbon o edenaze yazuwa o Akubana do yama ya no mi ogun gbe Solomon dem dia gbe constant say we gbe obviously obi gbe favor ogbe e favor ai bere bai akuboni ya o Sabana yigo re wada yigo ne mana wa won yigo don kokon ise o wa we ise wana do amu egedi mana na da agba we na egedi ya etu wa imu egedi ya yigo don kokon aba we wo wa lawo abo sabana je gba ni ma o ise akobo ne buwa obe do Oye do. Egege wa to aboyo. Wa ga to aboyo. Ahia bokan. Ibi e do be ba ire oko. Wa re o. Ona re inota. Irieva na ya hai inya be eru wa kebe wa irieva na ya hai inya be eru wa kebe wa irieva na ya hai inya be eru wa kebe wa oni be logo bi do ma ya eso wi bi igwe o iya me digwe oge no ami ana me digwe na me gwe bi digwe ma ya kin bo ni baba kere bi ekuri won bo ni baba kere be ye kofia igwe ni gege o irieva na ya ha enya be eru wa kebe wa Andrea Amato re gege do gbona ni Amato irieva na ya ha enya be eru wa kebe wa irieva ni ma ti an uguga ya ki o ari ha egbon owo eva ha yani ke ban gege gbon o imundo sa Solomon Amato Andrea ele gedian going Amato la loke anyway ye to si kuyo obi la loke
Going gone. Ah, you get work, but I get don't tell you. Okay, okay, oh. Tamu. Irie vana ya ha enyawe eru. Oye, no kao. Ikan kebe aleke. Ikan kebe aleke. Mamie. Ikan kebe aleke. Uwa na mion aya asie uwa. Asie uwa. I do valor that dog I yoga valor. We do salo boy yewi. Ha usana pama. Oh! Beno ya yewi. Oh valor beno ya valor ne yoga ya balemi. Ona ya ha nya ye uga aha yuga. We eru a ke nana do gbiyan na do ha ya yuga e ya fe ado se koko. Wa ni o eru. Adogbe emu ameyo na overe na kakiawa. Eru. Okay. You know what you bet I know. Solomon Demundia. Owe aleke kebe ikan. Ogbe. Aleke kebe ikan. Ikan kebe aleke. Ogbe. Osayame esewi. Aleke kebe ikan. Ogbe. Constant Osayawe. Okun kebe agwe. Okun kebe agwe. Magbe. Ma enwe okun achie ebina ya gbemi. Ma be enwe agwe. Ya be tie ebina ya gbemi. Eke ebina ya gbemi agwe ma tie. E wata no manado. So pan areseru eru na hanya yi. Onye va okun eva o agwe eva. Ebi mienia. Okun eva o agwe eva na ya hanya yi uga. Oye ikan kebe aleke. Ma odere. Andrea Mato. We buy more. Bless you, Ogun. Ikan ogbopawo. Ikan no. Ikan ni ave tisa obana. Ya gbasan we zuku agada. Orisun ikan. Ya gbasan bang. Yes sir. Oh. Bless you, Ogun obikan. Christophe Yasoke. Ikan kebe alele alele ikan gboliwo aleke alele wo alele iribe no alele iribe no aya kunfi iri wawe ma alele ya kunfi arie ke usu gade alele ni ya edo se uwe kwemi akidori iri owe yo no aya mame gbanso ni na we tie okun orebu na tie wire no ya mame alele ni ki o oni ma ya anya constant ayawe ikan ki waleke ogbe Iwinosa Solomon ikan ki waleke ogbe Andrea Mato maka gbansi ewe yeye owo kan atamo kan we de no akin awagbon we say Osawaru, Lizzie Osawaru. Good evening, everyone in the house. Good evening, Lizzie. Koyo Obokao. Yeah, no bad in a way, I young bet. Yeah, no bad. So by them, dia Sayame, Andrea Bokabo, Biasogi, Bokabo, Sayawi, Obeva, Akobania. Okubana do wa edune wata edune wari amien asole kwa abedo oko wa to aboyo wa I think we igbina dere we igbina edowe o kafi o wa
ne wa edowe bigbina bagbina edowe okafi wa ne wa I read the one gege wa ma ayire bai agege o he ayire bai Rien vaguement. Ça va. Yaboga ogun agege amun dia kaya ajian gbezo yobo Constance ya we agege so wa we ya no igbo na be igbina ba igbina edo we okafi ofie ne wa going gone atawmo we igbina edo we okafi fie ribana we fie daga ofie ne kere orima kere we ki eri kere daga agbina edo we okafi ofie ne kere okafi ofie ne kere adori ya no gbe Andrea Amato fie kere Andrea Amato ogbe o kere Amade Amato ogbe o amagbon egbenu gbogi ba won gbese to pon won wa won o idomundia okafi bangbon ase nekere di anye yes ogboni wo no kai okwa re wana okafi nekere ogbenekere ro okwa re wa ye mo gbori lezi o sawaru okafi fie ya no fie ogunese o sawaru kirie o magbagbon kere gai ki eri kere kere blessing ogun fie ogbe fie nupo giver blessing ogun kere boy kere ogbe ogun gbe o magban se ogun gwa agbon kere ki eri blessing ogun obiasoge Oria o magbe abe ori abe ebe mi ko we amuela biasoge me wa de ko we amuela owe we igbina edo we okafi oria abe ori abe esupo e mata no ado abohie ni beka awe do no kafi awe usaso kafi usaso wo kafi ni ami wari abe nra yo kafi odori we mu elana awi kafi wo sigbina esupo e ori tendo ere okafi ofie nekiri no keke fi ofie no kwa bege okay so ya me say we fie kere gbe o ofie kere gbe lizio sawawu fie ne kere gbe Andrea Amato kere gbe Constance ya we
Where's your own Constance Ayawe? Ogomandego again. Oh, well, we're not there. Constance Ayawe. But you remember the ban. She heard what bay. Mata ban, who bay. Wabe Ogun blessing. Wabe o. Kere na woman ben. Kere se. Kere. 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 Kere no. All right. Bless you, Ogun. We bless. We spelling we do or logo. Okay, wa logo. Logo. Wa don't work by ya. Akubodun wa o. Wow. Akubodun do. Kwa. Oni na fo wa o. Ere fo wa o. Ere fo wa. Eni na gbe ma ya la na. Ere ni ma do yopa. Ọpa kí ọ ibà ìgbẹ̀nẹ́ nìyẹn èrè ọpa èrò ọ̀tánbótọ́ àìgbẹ̀nẹ́ nìyẹn màá nà dọ̀gbọ́n náà ni òkè èyí ẹ̀dọ́ ìṣọ̀ ẹgbẹ́ o ènìyàn dọ̀hé ẹ̀gẹ́gẹ́ o àìdẹ́dẹ́ mọ́ kẹ́kẹ́ abọ́dọ́ ẹ̀dá mẹ́ ó gbọ́n mi nàta ẹ̀dá mẹ́ ènìyàn o. Bí náà wá tàá ní ìjábọ̀ ní gbọ́n. Dàmẹ́. Going. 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 Okay, going. Okay, going. Gone. Tell me. D-R-V-N Dàmẹ́. Mo máa rí èyí yọ mo máa rí ẹ̀ yọ ọmọ gbà gádórí ìbàdọ́gbọ̀n àbántó ògbẹ́ ẹ̀fọ́ sà ọ̀nà ẹ̀wù kọ́ bí yé mi ẹ̀fọ́ sà nẹ́gbù yìí òbí yẹn náà mẹ́rin ẹ̀fọ́ sà mẹ́rin àti kó yọ obi eze nọ zuwa ma ye fusa de ogo me na kibo la bi eze matwa o obo kia we fusa demo dia da me ogbe Constance ya we Constance ya magbe madere yi na adi eyo da me amagba ni edo Dàmẹ́. Ọ̀bíàsókè ẹ̀hí dàmẹ́ magba rẹ̀ o ẹ̀hí dàmẹ́ Ogun blessing Ogun ẹ̀hí dàmẹ́ gbẹ́ ìwúlò sà Solomon ẹ̀hí dàmẹ́ ẹ̀hí dàmẹ́ òsàyàmẹ́ ẹ̀sẹ̀wì ẹ̀hí dàmẹ́ ọ̀gbẹ́ Fosa Allen ọ̀dàwó kóyọ báyìí díẹ̀ Fosa olóbi lábẹ́ náà òkè báyìí díẹ̀ náà òbí lábẹ́ náà kóyọ ọbọ̀kìá o odò lé ní àbọ̀ o ok ọbẹ̀ èdè o lọ́gọ́sà dùn hẹ́mi náà ta ènìyàn o. Lọ́gọ́sà. Ìwọ̀n ní fún wa hẹ́ẹ̀dì níbo ìbíẹ́kàdà ìwà mìíràn. Lọ́gọ́sà. Andrea Amato Wàtúabọ́ yọ ooo. Wàtúabọ́ yọ ooo. Going? Going, gone. Tell me, everybody, tell me. Oya tell me. Lọ́gọ́sà. Rí o sí lọ́gọ́sà. Lọ́gọ́sà wà nígbẹ̀. Ní ọ̀nà gbẹ̀ wo ọkùnrin tẹ̀lé yàn. Ní ọ̀nà gbẹ̀.
Elogosa. Andrea Amato Ogbe. Constance Ayawe Omagbe. So madam dia Ogbe. Idahosa Amen Idahosa Ogbe. Bless you Ogun Ogbe. Lizio Sawawu Elogosa Omagbe. What yi Lizio Sawawu Omagbe. Hosa Onawu Elogosa Omagbe. Mari yi bona no Elogosa. Osayame Esewi Ogbe. Lizio Sawawu Ogbe. Imunosa Ogbe. Wapobone Bowa. Hey, Leo, Rio, Logosa. Umadi yo, Magbe. Obedo. Evaeka. Osayawe, where I got it. Osayawe. Ewe gwanga dog legbe. Hello, so Makagbe o, Makagbe Osayawe. Osayawe, okay, waya pobo ne gbuwa. Evaeka. Okay o. Evaeka. Going? Etiosa TV, what's your book? Marry, Etiosa TV, marry, Obokian, Kuyo. Going, gone. If I can, go, Taubum. Here we are, Kia. Here we are, Kia. If I can, okay, if I can, logo, okay, I know. Andrea Mato, Ogbe, Fosa, Onawu, if I can, Magbe, Magbe, Reke, Etiosa TV, if I can, Magbe, if I can. Okay, bless you, Ogun. Ogbe. Edemudia, Ogbe. Constance Ayawe, Magbe, Constance, Magbe, Who are Kiribon, here? Oh, Moga Kiribon. Yo, Constance Ayawe, Magbe, Ye Vana Baku. Gay. Ye Vana Baku. Lizio Sawawu, Evar Mongbe, Yopana Baku. Lizio Sawawu Baku, Yopa. Sayama Sewi, Evar Bay, Constance Ayawe, Evar Bay, no kick Bena or Bio. Solomon, Imunosa, Evar Money, Yevana, Mongbe. Lizio Sawawu, Evar Bay, Imunosa Solomon, okay, Boboyo. Okay, Sayame Sewi, Oyabo. Wani wa gbe wa pubo niyan o. Wa ma o sister Lizzie Sawa o pe awe kin a o ku. Efu to nu gbe mu yin o pe ano. O pe ano Lizzie Sawa o se na we the flower no ba a flower okay rose flower. Na we dey buy me. Wa ma o oni mi wa wo me o sa fian gbo o e wa pa wo ko wa re me ni pa wo ko wa re me ya kwe ai wo na ya ri telephone ya ri okun de o ko ri e gun da de ai wo na fo de wa ri okun e wa so a tie ya tie ige weje bubu oh if you know I'm on that whoever okay no okay
Lizio sawa yi owo ko yan ki o yi owo ko yan ki o ipe bonu e o wese o ono Lizio sawa o ba ke o na di oku o na di flower ba wese o na di flower gun e o wa gbon se o wa ni o apo bonu wa na o wa pon so lo ke e ba ke e da me e lo wo sa e ba ke wa cha po bo de gbo wa o wa ma o wa ma very good eni na o eni ayeye ọ̀gá tó abọ́ yọ o iná máa mí ìdòbò wáyé yẹn náà ta ẹ o ẹ yà rí ìbá o ìmá tàn ẹ yóò tàn ẹ rí iná máa mí ìdòbò iná máa mí ìdòbò. Wà kó kàlọ́ bí wàtà náà. Iná máa mí ìdòbò. Ìkẹta ń pe wo ìwọ ò yẹ o. Going, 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 gone. Táwọn. Ẹni mí àní, mí ìdí òbí o. Iná máa mí ìdòbò. Iná máa mí ìdòbò. Ọ̀gá dókè wà náà. Andrea Amato. Iná máa mí ìdòbò. Ẹ ò bá gbẹ. Iná máa rí màá ní dòmátà. Iná máa mí máa no máa mí ìdòbò. Mamia. Solomon Adomudia. Yeah. Eba ekewe yesi. Obi ọma ya na owo se oda jemere. Eba eke obi ọma ya na ere na wedo. Oh, wesi o tema. Wama. Okay. Efosa na wu no mami dubo no ma manelu do mami no man. Magbe everybody. Constant Sayawe. Oh, no mammy, dobu, no mammy, yo. Domudia, no mammy, dobu, no ma. Lydia Zawa, no man. Oh, Baku. I tell you, no man or all. No ma idobo, no ma mi dobo. No ma mi dobo. Either way, Ogun, if you're working with it. Demodia, no ma mi, o Maria, yo. Lydia Zawaru, no ma idobo, Bamba. Ọmọ àgbọn iná máa mí ìdìbò ọgbẹ́ Friday ọmọ àgbọn ọgbẹ́ iná máa mí ìdìbò ìyọ̀wà náà ọmọ mí ìdìbò ìyọ̀wà náà lẹ́yìn ogun iná máa mí ìdìbò ọmọgbẹ́ ẹ̀dó táìmì iná máa mí ìdìbò ọ̀nìyí ẹ̀ẹ́dọ̀ iná máa mí ìdìbò Osayame iná máa mí ìdìbò gbẹ́ o Andrea Amato iná máa mí ìdìbò gbẹ́ o Lydia Sawaru iná máa mí odò. Adaki Lydia Sawaru òwe iná máa mí odò. Iná máa mí òdòbò ẹgbẹ́ o iná máa mí òdòbò ẹgbẹ́ okay Ezobas wẹ iná máa mí ìdòbò gbẹ́
Uno sa Solomon, no mami ya uwegbe, no mami ogbe mogbe. Echosa TV, no mami, oh bangbe. Jackson Jacks, obokin o, no mami dobogbe o, blessing ogun, no mami dobogbe o, wari mi o wa pupo de gbowa. Eni o mi ani mi idi obi o no ma mi dobo. Oyedo. Who die ho? Echo meyen. Ogun ma ko wa we. Ogun Echo meyen. Oko. Ande Abanto wa gbon o wa edan ka gbera ni na. Echo meyen. Ari on echo. Echo meyen. Okay o. Going. Going. Okay, oh, going, gone, Going. Eki o, ri eni, ri eni. Eki o, ri eni, ri eni. Eko mei, ha. Agi wano. Andrea Mato, Eko mei, ogbe yo, ubaku, baku, ya baku. Andrea Mato, no kiki na ero, mari eyo, ni. Mari eyo. So ma demu dia, Eko mei, ogbe so wa o, demu dia gbe. Eko mei, gbe o, Andrea Mato, Eko mei, o gbegban. Andrea Mato o pe oya o. Iwulo sa Solomon ko boyo, Friday omo agbon, Eko mei, iye ha no wa baku. Bless you ogun, Eko mei, gay. Bless you ogun. Ogbe. Efo sa na wu, Eko mei, bangbe. Gay go dawo. Constance Ayawe, Eko mei, bangbe. Ezobas, Eko mei, bangbe. Bijo Sawaru, Eko mei, Jackson Chat, Jackson Chat, Mujo, Jackson Chat, Eko mei, Bo, Jackson Chat, Be. Bijo Sawaru, Eko mei, Be. Echosa TV, Eko mei, Magbe. Saya me sewi, Eko mei, Be. Eki o. Ri eni. Eko mei, Okuboni ya o ya no. Wow. Good. Efeime okeke. When Eko mei, ye do be ye. Efeime okeke. Eko mei, ari yomo ota bi o we ma ku o abi e ma ku o ni e bi e ku eme we omonori ku eyan sieme na ni emu owo ri eke una ye ma gba ko e ma do you boss le abira going go
Tamo F-E, okay? F-E-A-E-V-N-E, O-K-E-A, K-E-A, F-E-V-N, O-K-E-K. Abayigbon, Aigbe. Usaya we esewi, ekumen, ekumen ayena. So madam dia. F-E-V-N, O-K-E-K. Ogbe. Hey! F-E-V-N, O-K-E-K. Ogbe o. Dem dia gbe. Ayi re bai. Andrea Mato, F-E-V-N, O-K-E-K. Ogbe. Efosa na wo. F-E-V-N, O-K-E-K. Ogbe. Ezobas. F-E-V-N, O-K-E-K. Magbe. Ìbáwọ̀ ẹ̀fẹ̀ rí mẹ̀ mátàlítẹ̀ rí ẹ̀fẹ̀ ìmọ̀ kéèkì ọ̀bíẹ́sọ̀gẹ̀ ẹ̀fẹ̀ ìmọ̀ òkèkì ọ̀gbẹ́ Jackson Jacks ẹ̀fẹ̀ ìmọ̀ òkèkì ọ̀gbẹ́ tí ó bá dé mu dà. Avec un bon adèle, ok, wàá yọ sí ẹ̀mí ẹ̀wà wọn. Wọ́n bí máa gbé náà kìí máa gbé náà ọdún ọ̀dọ́ àlàbíà. Ok, ẹ̀fẹ̀ yìí mẹ́ òkèkè ọ̀rọ̀ ní àwọn àgbẹ̀ ọ̀sàyẹ̀wò ẹ̀sẹ̀wì ẹ̀fẹ̀ yìí mẹ́ òkèkè ọ̀gbẹ́ ọ̀sàwàwò ẹ̀fẹ̀ yìí mẹ́ òkìkè ọ̀bàngbẹ́ ọ̀báàkùbá kiri. Kíèkè. Ìmúlòsà Solomon. F-E-I-N, òkèkè ọ̀gbẹ́ Antonia Otaniye Arigbe. Eba wẹ̀dẹ̀ sí. Eba de o Arigbe. F-E-A-E-V-N-E, O-K-E-A-K-A, F-E-I-N, òkèkè. Báyọ̀ nìkan. Tẹ̀gẹ̀ náà kàn wọ́n yà fẹ́. Well, no, I feel everyone kick here. Well, money the fee. I'm yawning. But they don't come on your fee. No kicking, I you cataban. No kicking. If I hammer, a bama, yo. Emia 1, 2, 3, 4, 5, 6. Emia ha, agualo. Emia ha, agualo. Area don't know. Area don't know. Although, wow. Ìwọ̀n náà ìwọ̀n yọ ní ìyó bọ̀ nígbà wọ́ ìwọ̀n. Èkáládìrì nóbìé wà. Iyo. Ìyá bẹ́gbẹ̀n wà. Lele o wà. Oge máa bọ̀ wà. Iyo. Ìfàn wà. Rà lele wà. Oge máa bọ̀ rẹ̀. Iyo. Oyaba. Èkáládìrì nóbìé wà iyo. Ìyá bẹ́gbẹ̀n wà lele oge. Oge máa ń bọ̀ wà iyo. Ìfẹ́ ẹ̀dín ìfẹ́ wà rà á lele wà. Oge máa ń bọ̀ rẹ̀ iyo. Ìhwana o. Ìkáládìrì nóbìé wà iyo. Ìyá bẹ́gbẹ̀n wà lele wà. Oge máa bọ̀ wà iyo. Ìfẹ́ wà rà lele wà. Oge máa bọ̀ wẹ́ o iyo.
Kaladeram, iyo, kaladeri, iyo, kaladeram, iyo, wa lele, wa. Ogie mambo, wa, iyo. Ìfẹ́, wa, ra, lele, wa. Ogie mambo, iyo. Kaladeram, iyo. Kaladerio, iyo. Kaladeram, iyo. Antonia, igbe. Koyo my egben na na we na do gbena emi e ha gwara 1 2 3 4 5 6 emi ha going okay o going okay o okay o going okay o okay o going okay o going gone ya give no riwan wata mu ye do wata mu e kaladeri no be ogiso ogiso no ogiso wodo ogiso awuna gbe ma iyo iya begben wori ma ode de ma o iya begben ode lele wori ma oge ori ma oge ma bo madage ma bo ìfẹ́ ẹ̀dín orí wọn ẹ̀dín ìní ìfẹ́ ẹ̀dín rà á lélẹ̀ oge orí wọn oge máa ń bọ̀ iyo. Àríyàn Constance Ayawe ògbénukà ògìsó ògbénukà òdẹ nípòkè bọ̀ ọgbẹ́ nípòkè hà oge ọ̀gbẹ́gbẹ́ Ayawe ọ̀gbẹ́gbẹ́ lókè hà ìfá ẹ̀dín ọ̀gbẹ́gbẹ́ òkọ́ Constance Ayawe ọgbẹ́gbẹ́ iná ìgbébọ̀ rà á lélẹ̀ oge ọmọ ìgbọ́gì nípòkè bọ̀ iná gbébọ̀ iná out of 6 èèhàn náà iná gbébọ̀ okay. Akpọ̀bọ̀ ọdún kiri dẹ́mù díà n'obi ogiso ọgbẹ́ ogi ogiso yabẹ́gbẹ̀n òdẹ Solomon òdẹ ẹwọ ihun ẹgbẹ́ ọ̀bángbẹ́ yabẹ́gbẹ̀n ihun yabẹ́gbẹ̀n òdẹ náà ihun òdẹ lélẹ́ ogi nkpogi ha oge bere wọn ma gbẹ oge ma bọ ògbọ́ni ìfẹ́ ẹ̀dín ògbọ́ni ẹ̀dín lélẹ̀ ìfẹ́ ẹ̀dín rà á lélẹ̀ oge òwe gbọ́ni okay ẹ̀nẹ́ni gbébọ̀ ẹ̀nẹ́ni owó ìbá ẹ̀ha ẹ̀nẹ́ ẹ̀gbẹ́ gbébọ̀ Solomon ọ̀bíàsóge ogiso ọgbẹ́ ìmẹ́ eré wà ní o wégbẹ̀ ẹ̀dín ọ̀rọ̀ wégbẹ̀ ogiso kpógìbà ẹ̀dín kìí ogiso gbévà ní o Lizzie Osawa o ẹ̀yẹ wà náà wọ́n máa ń hàn náà dẹ́ ó bá ń hìn wọn náà dẹ́ òhàn náà ó yà ó utaniye arigbe wuma we ma won ye obi wa o oboke na re Jackson edin ogboni wo ogbedin Constance Ayawe oge kebe me ogbeva wo okay Jackson ode ogmopa we gbo gbe nuka agbe oni ifa Constance Ayawe won ni pass
Jasiga ogi o gbogi o de gbogi. Jasiga edira. Ah, benira. Jasiga na ko do agbere popa. Ya tu we ya go ma be do agbere. Tu ya go re do agbere na. Ah! Obi yabo. Wagayo kaladiri no biye ogiso. Iya begben ode lele ogie mambo ven. Ife edin ra lele ogie mambo ven iyo. Ogiso ode ogie ven edin ogie. Ya no mie wakoboni ya. Solomon kakibe adikibai. Okay. Ya no mie owo ivaya. Obviously o mi ene. Okay, wakoboni ya o ai very bai. O bi ene. Ai very bai. Yani ke Just Charles Obiokpa na de bu do Obiokpa bukiki. Constance ya we Obieva. Okay. Yeah, Constance ya we Obieva e probodo. O ya ewo. So wane ya ewo. Amami ano so kwa mi ano wa en ya fo maki wa ka wo wan ni ohun. Ma e mi go de ando amugo yo. Odo mi go no polo no wa no ya. Okpobo de bua o kaladiri no biogi so iyo. Kaladiri no biogi so iyo. Ya beg model logie ogie ma bobe iyo. Ifedira le logie ogie ma bobe o iyo. Kaladira iyo kaladiri o iyo kaladira iyo kaladiri o iyo wa mu ma mi edo mi ayo iyo okuma o iyo obi edun o iyo obi ogodo na o iyo obi ogiso na iyo kaladiri o iyo. Oya be wa o wa no re na wani ofo me ogede na ipomuwa ya fe liyo sawa o Constance yawe Solomon Demondia Jasicha ayiri Jasicha ayiri Atonia obewa o Agmen Jasicha Ogiso magbenso na Ogison Ogison sawa obukan o bensin ogun ko yo so ma na wa kare wa ma o adikiban Ezobas ko yo ba de na ko yo sayaba tsewi obukan o Constance Ayawe Andrea Amato Solomon Winosa I very right. Andra Batu, a full sound, I woo, Koyo, we have bless you, Ogun, Koyo, it will to a 2 what. Kister, that's okay. A book, we have so Amato, a book, I don't know what car there. You may miss you, neckband wolves, Nekon wuz ma die wane re parwa yo. E wata. Asosa magbe re pa na wo zei. Asosa magbe re pa yan wo ka ase wa na so sia unsin. Wese. Weekend Monday the Wednesday wa ya wese na Friday. The Sunday wo ga ri ga mo wo sa. Aya gosa. Safa fiam wa we have heard of a runya bina no we go and see
Faba fiang bo ya fe ege wa mundo ya ge uwe faba no fiang ben wa o wa fe ko abegi ya gba ya o wa de yo begi o wa fe ko oga ne room what's your saloba wo do na no na ne ma afiang bo wa le ma kan o ni Jesus Christ isa oba e wa idon re do ga to ipe kete ede ga ma wa ga ma o ye pe won dogie oba ilo boy fo isa oba to pe isa oya ko yo o baba do ba wiye do o kian de Wednesday no de o wa ne bu ma ri Wednesday no gbe dada a ga ye be ri o wa ya o ya bu ha re o padà che c'era una che poi subscribe che da vi subscribe o no rimane do avun yo ise akin ogbe bye bye